Africa Content TV. Bàbá Adéyẹyè Enitan Ogunwusi kábíyèsí mo kí fọ́dún ọdún ni o. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún bàbá. Mo kí ìyàwó gómìnà ní ìpínlẹ̀ Ògùn nígbà kan rí. Yèyé mo kí ẹ kú dìde tí ẹ wá yẹ wá sí ní ìlú Ilé-Ifẹ̀ lónìí. Mo kí sẹ́nitọ̀ wa Ìyọ̀lá Omiṣore. Mo kí gbogbo ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ga jù ní ìlú Àbújá tó wà níkàlẹ̀ níbí lónìí. Èmi ni sẹ́nitọ̀ ni èmi ni rep ni. Mo kí gbogbo yẹn kú jókòó. Mo kí gbogbo ọmọ ilé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun tí àwọn náà wà níkàlẹ̀ lónìí. Mo kí bàbá mi pàtàkì the aṣíwájú of the source. Bàbá Chief Alẹ́ Dúdúyẹmí ẹ pẹ́ fún wa o. Àṣẹ o. Mo kí gbogbo ládéládé tó wà níkàlẹ̀ pátápátá torí àkókò mi ò lè máa dárúkọ níkọ̀ọ̀kan. Mo kí gbogbo olóyè pátápátá tó wà níkàlẹ̀ ní ibi lónìí. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ọkùnrin, mo kí obìnrin. A kú ayẹyẹ ọdún ọlọ́jọ́ tòní o. Gbogbo Ifẹ̀ ṣé èní yẹ wá bá àbí ò yẹ wá? Ẹ wo gbogbo wa bá a ṣe dúró ta kan dúdúdú látàárọ̀. Mo kí gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tẹ wà níkàlẹ̀ o. Àsọdúnmọ́dún la wọ àsọdúnmọ́dún. Àṣẹ bàbá. Àsoròmorò la wọ àsoròmorò. Àṣẹ wà. Bá a ṣe ṣe ti ọdún ní gbogbo ala máa péjú ṣe tẹ̀mí o. Àṣẹ àṣẹ láṣẹ Olódùmarè. Àṣẹ. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ bí ó ṣe pé gómìnà ní pé kí n kí gbogbo ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ pátápátá. Mo kí yín lórúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ mi ọ̀rọ̀ àwa olóṣèlú ló máa dálé lórí. Ẹ jọ̀wọ́ mo fẹ́ bẹ̀ wá ní tilé toko. Ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá máa ṣe. Ẹ̀yin bàbá ẹ̀yin ìyá wa lẹ́bọ̀ lẹ́ní àtọ̀tún àtòsì lẹ́yẹlé fi ń kórè wálé. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ wá kí ìlú Ilé-Ifẹ̀ lè dàgbàsókè. Gbogbo àwa olóṣèlú gbúdọ̀ fọwọ́sowọ́pọ̀. Eléyìí ló máa mú kí ìdàgbàsókè kó dé bá ìlú Ilé-Ifẹ̀. Tí ẹ bá wo orí ìjókòó ń bí, ẹ rí èmi àti sẹ́nẹ́tọ̀ Omiṣore àjọ ń sọ̀rọ̀ àjọ ń ṣeré pa. Ibi tí àlàáfíà ti lè wá nìyẹn, tí a dẹ̀ fi lè mú kí bàbá wa kí ó fi ọkàn balẹ̀ lórí àpèrè baba ńlá baba wọn yìí. Ṣùgbọ́n tí a bá ní pé a fẹ́ máa bára wa jà, kò sáǹfààní ń bẹ. Mo fẹ́ bẹ̀ wá ní orúkọ bàbá wa àti ti ọdún ọlọ́jọ́ ti èní tá à ń ṣe. Ẹ jẹ́ ká fi ọmọlúàbí ṣe òṣèlú tá à ń ṣe nílùú Ilé-Ifẹ̀. A ti ṣe rògbòdìyàn kọjá sẹ́yìn kò pé wa rárá. Mo wá fi àkókò yìí mo fi bẹ̀ wá lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin. Ẹgbẹ́kẹ́gbẹ́ tá a bá máa ṣe, ẹ jẹ́ ká wo bí a ṣe fẹ́ fi àǹfààní ẹgbẹ́ tá à ń ṣe tá a fẹ́ mú wá sí ìlú Ilé-Ifẹ̀. Ní tó ṣe pàtàkì jù nìyẹn o. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ sọ di rárá èmi ò bá ọ̀tún ṣe èmi ò bósì ṣe, a máa sọ àǹfààní tó pọ̀ jù ní ìlú Ilé-Ifẹ̀. Lẹ́ẹ̀kan sí i, ẹ mọ̀ pé àsìkò òṣèlú tún ti ń sún mọ́lé báyìí. Gbogbo àwa ọ̀dọ́ pátápátá ẹ jọ̀wọ́ mo fẹ́ bẹ̀ wá. Dàgídíjàgan rògbòdìyàn kò lè gbé wa débi kankan o. Ìwọ tí wọ́n bá bẹ̀ níṣẹ́ ẹrú sọ pé ò jẹ́ iṣẹ́ ẹrú o. A ti bára wa jà tó nífẹ̀ẹ́, a ti bára wa jà tó ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò yẹ kó sí rògbòdìyàn, kò yẹ kó sí wàhálà mọ́ rárá. Ẹ rí i pé
mò ń pariwo lórí àwọn olóṣèlú ìdí tí mo fi ń sọ ó yé mi o torí gbogbo wa là ń gbàdúrà pé ní ọdún tó ń bọ̀ kájọ jókòó ká tó jọ ṣe ọdún ọlọ́jọ́ báyìí. Kàṣẹ. tí wàhálà bá wà á lè jókòó báyìí ká ṣọdún ọlọ́jọ́. mo bẹ̀ yín ní orúkọ tí a rè tí bàbá máa gbé jáde láìpẹ́ yìí ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká na sùúrù sọ̀rọ̀ wa o ẹ jẹ́ ká na sùúrù sí o gbogbo ìṣòro pátápátá mo kí yín o ọdún ní àṣeyíṣẹ́ mi ni o Àṣẹ. lórúkọ gómìnà mo kí gbogbo wa pé àsọdúnmọ́dún làsọdúnmọ́dún àsoròmorò láwọ àsoròmorò àṣẹ mi o tayàtọmọ ẹ ṣé o ẹ kú jókòó. Thank you very much, sir. Ẹ ṣé gan. Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn. Ẹ jẹ́ bá wa pàtẹ́wọ́ fún gbákejì gómìnà. Wọ́n ní ó fún tọwọ́tọwọ́, ó fún tẹsẹ̀tẹsẹ̀, ó fi gbogbo ara fún sẹ̀rùsẹ̀rù. Kó tó di pé àtúntà fún gbàdo bàbá máa dìde sí i. ó tó kọ àìrèlò lọ́dún. Olóyè Ẹbọ làwọn ní ọmọ a kí gbogbo lórí bàbá wa àgbàdo mú toko bọ̀. bàbá wa kábíyèsí. Àgbàdo mú toko bọ̀. Owó ọmọ. Láṣẹ ilé A kí ìdùnnú. olórí Àṣẹ iṣẹ́ mi o. Dr. Elizabeth Ogunwusi ẹ káàbọ̀ síbí. A kí olórí Fọláṣadé Ashley Ogunwusi ẹ káàbọ̀ síbí. A kí olórí Dr. Tèmítọ́pẹ́ Enitan Ogunwusi ẹ káàbọ̀ síbí. A kí olórí Olúwatóbilọ́ba Ogunwusi ẹ káàbọ̀ síbí. A kí olórí Barrister Adérónkẹ́ Ogunwusi ẹ káàbọ̀ síbí. Ó yá ẹ̀yin lọ́wọ́ ẹ lọ kí bàbá. Bàbá ní ẹ súnmọ́ wájú. Ẹ̀yin ẹlẹ́wọ́ ẹ ṣé o. Ẹ bá wa ẹ̀yin ẹlẹ́wọ́ ẹ bá wa wálé díẹ̀díẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́ bí bàbá ṣe máa dìde àwọn símà wọn á máa kọrin jó fún bàbá. Ó yá Gbogbo ẹ̀yin tẹ́ wà láàrin gbàgede yìí ẹ jọ̀ọ́ ẹ máa kúrò ń bẹ̀ báyìí. Bàbá ti fẹ́ dìde ńlẹ̀ láti lọ dé adé àrè. kábíyèsí ti dìde. Gbogbo ẹ̀yin tẹ́ wà láàrin gbàgede ẹ jọ̀ọ́ ẹ kúrò lọ́nà. Kúrò lọ́nà.
kí kẹ́kẹ́ parẹ́rẹ́ lẹ́yìn àwọn ẹlẹ́wọ̀n àbọ́lọ́sírìgì àwọn yẹn nìkan ọ̀rọ̀ kan fi lẹ́gba. kí kẹ́kẹ́ parẹ́rẹ́ bàbá ti gbé adéarè Elédùmarè orí tẹ́mi gbé wá yìí orí mi ò ní yàbàrí àwìn orí tí mo gbé yé orí owó orí ọ̀la ní. orí àpèsè ló pín kó orí mi sì lórí mi èmi ó lọ wá forí ara ẹ̀ ṣàdúrà ara mi ni mò ń wí yìí o. orí bàbá mi rú owó tiẹ̀ Elédùmarè orí mi orúkọ ẹ. ire ni kò máa rù orí rere ni tìrere gbogbo àdáwọ́lé mi kó máa yọrí sí rere. ìrere kan ò lórí àgbẹ̀rùkà fáìlì mi tó wà níwájú gọ́vnà fáìlì mi tó ayé wà òní níwájú ilé ìwọ̀nà lómi lórí wọ́n sáré ó yá máa ṣàdúrà ilé fún ẹ. jáde. máa wúre gbogbo iṣẹ́ tí mo ń tọrọ lọ́wọ́ kọmíṣánná k'Ẹlẹ́dùmarè bá mi kó sí. ó yá máa wúre orí rere ni tìrere ìrere ò lórí àgbẹ̀rùkà gbogbo ẹrù tí ń bá gbé sórí mi ẹrù ayọ̀ ni kó jẹ́ ire ni kó máa jẹ́ tèmi. má jẹ́ rí ìbànújẹ́ ó yá máa ṣàdúrà bàbá tí ń jáde bọ̀ báyìí bí bàbá ṣe ń bọ̀ bàbá ń lọ sínú ilé ìyẹn ilé ńlá tí bàbá ń lọ yìí bàbá ń lọ bẹ̀ bàbá ń lọ wúre lọ́dọ̀ àwọn aláṣekù lójúbọ àwọn aláṣekù orí mi á máa fọre ń gbogbo gbà. àwọn lóyè àgbà èmi mo àwọn tí ń lọ àbí tara mi ni mò ń wí. àwọn ni wọ́n ṣíwájú bàbá ẹ máa gbọ̀rọ̀ mi rò. orí mi ẹlẹ́dàá mi orí mi ẹlẹ́dàá mi. ìwọ ló síwájú mi wáyé jẹ́ n rí bá ti ṣe wọ́n jẹ́. torí lóyè àgbà yàwìn gbogbo bí n ṣe lù jẹ́ kó máa bàbá ti tó. bí adéarè tí n bá fọ́ jẹ́ kó mọ́. bàbá ń lọ sílé ńlá ká kó lè gbẹ. ilé ńlá tí bàbá ń lọ yìí àwọn ilé kò gbọdọ̀ fàyà o orí mi ẹlẹ́dàá mi mo tọrọ mo bẹ̀bẹ̀ lónìí kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. ibi tí bàbá ń lọ yìí tára mi ni mò ń wí. bàbá lọ bá aláṣekù ó yá gbogbo bíi tí mo ronú oore sí tí mi ò ronú oore sí. ìwọ náà ṣíjú àánú wò mí. máa fọkàn rẹ ṣàdúrà kọ́ rántí mi sí rere. máa fọkàn rẹ wúre ẹ̀rọ mi. onílẹ̀ wúre àmùjúkùtù wìyì ó yá onílẹ̀ wúre àmùjúkùtù ẹ̀ Elédùmarè má jẹ́ ń bá láyé fọwọ́ tì jẹ́ káwọn ọmọ mi ó jẹ́yàn jẹ́ kẹ́mi náà jẹ́yàn káyé má para mọ́ mi nínú jẹ́ rí ògo mi lò ó yá àwọn náà máa ṣàdúrà gbogbo ibi tó kù díẹ̀ sí. gbogbo nǹkan tó kù díẹ̀ ní ọ̀rọ̀ mi gbogbo nǹkan tó ń parí orí mi ní kọ̀rọ̀ ọlọ́run wá nù mí jẹ́ mi. orí mi ẹlẹ́dàá mi bá mi ṣe ṣàánú mi. orí lórí ẹlẹ́dàá mi bá mi ṣe ọmọ mo tọrọ lọ síwájú. lórí ọmọ orógbó ní gbóni sáyé àpò jẹ́ ń pẹ́ láyé tó gbòòrò kó bà lórí àwọn ọmọ mi. ẹ̀dọ̀ kì í kú ẹ̀dọ̀ kì í rò ibi tó bá ń rìn sí. má jẹ́ ń ṣàìsàn èrè ni ilẹ̀ àánú ni. ó yá ìwọ náà máa bó wúre ṣe ń lọ tó ń bọ̀ ààbò tó dájú tó péye kó máa wà lórí wọn tara mi ni mò ń wí ó kù sí ẹ lọ́wọ́ o. ẹjọ́ ẹlẹ́jẹ̀ lóbi kúlé ẹjọ́ mi ni kó pọ̀tá mi ó yá máa wúre ẹjọ́ ẹlẹ́jẹ̀ lóbi kúlé ẹjọ́ mi ni kó pọ̀tá mi atare kan kì í tú tiẹ̀ láàbọ̀ orí mi gbogbo nǹkan rere tí mo fi dùn. àwọn tó ṣèlérí fún mi wọ́n máa fún mi níṣẹ́ tó gbogbo àwọn onílérí mi jáde. àwọn tó ṣèlérí fún jẹ́ káwọn lè ríṣẹ́. kọ́mú lè ríṣẹ́. ogun promise and fail orí mi mo kọ́. orí mi kọ́. mo gbà kẹ́ẹ̀dánù. kí n gbọ́dọ̀ máa orí mi mo kọ́. promise and fail mo kọ́. máa ta kẹ́ẹ̀dánù. bí bàbá bá ṣe tó jáde. ṣe ìlérí ayọ̀ ìlérí ọlá ìlérí iṣẹ́ tó máa mówó jáde. ẹ̀kọ́nà yóò là. máa fi dé èèyàn gbogbo àwọn tó ṣèlérí yẹn fún mi kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. ó yá. bàbá bá lọ sábùjá kó má gbàgbé orúkọ mi lọ́dọ̀ president èmi mo rántí àṣàbí ni mò ń sọ. ìwọ náà wí tí ẹ wí.